Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, a kú ìsinmi ẹ̀ní, òní lọ́jọ́ Olúwa, ọjọ́ ìsinmi. Mo fẹ́ kẹ́ ké sí gbogbo àwọn ènìyàn tó wà nítòsí yín àtàwọn tó wà lọ́nà jíjìn pàápàá pé ìsìn orí afẹ́fẹ́ ti bẹ̀rẹ̀ o. Ìwọ tó o bá tí jọ́sìn Olúwa lónìí, ó yá darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká jọ́sìn Olúwa, ká mọ rírì Ẹlẹ́dàá wa, ká sọ bó ṣe tóbi tó, ká sọ fún ká jẹ́ kó mọ̀ wípé a mọ rírì rẹ̀. Ìsìn orí afẹ́fẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ká parapọ̀ kájọ jọ́sìn Olúwa, ká mọ rírì ẹ̀. Ọjọ́ ìsinmi lónìí, ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run kó bá lè parí pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ ká fi ọkàn ìmórè hàn, mo fẹ́ ká júbà rẹ̀, ká jọ́sìn sí. A máa fọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, a máa kọ́kọ́ gbóríyìn fún pé Ọlọ́run ó ṣeun, adúpẹ́, ayin Ọlọ́run, ayin Olúwa tọkàntọkàn wa, tinútinú wa la fi yìn, la fi dúpẹ́ fún. Ẹ jẹ́ ká gbé ohùn ọpẹ́ wa sókè níbi gbogbo tá bá wà lágbàáyé. Ẹ ká dúpẹ́ fún. Adúpẹ́ orí àná, adúpẹ́ orí òní, adúpẹ́ orí ọ̀la, akiri sóre, adáni má dání, òun ni Ọlọ́run. Ó ń káàkiri láti ṣoore fún wa, ó ń ronú nípa tiwa láti ṣoore fún wa, láti dá wa láre ni, láti paṣẹ òkùnkùn run. Ìwé mọ́ sọ pé nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti paṣẹ òkùnkùn run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún iṣẹ́ òkùnkùn tó ń parẹ́ tó sì ń parun lórí wa, lórí ẹbí, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ohun gbogbo tó fi fún wa. Òun náà ló ń paṣẹ òkùnkùn run. Àìmọye àwọn èèyàn lórí fífọ́ ti pa, àìmọye àwọn èèyàn ní inú rírun ti pa, àìmọye àwọn èèyàn náà ti jẹ májèlé nu oúnjẹ nígbà tó ń mọ̀ àti ìgbà tó ń mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń paṣẹ òkùnkùn run. Kì í ṣe pé àwa náà a máa ní ìrírí kan àbí òmíràn, ṣùgbọ́n Ọlọ́run ló ń paṣẹ òkùnkùn run. Ọlọ́run ló ń paṣẹ òkùnkùn run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbé ga, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbé ga, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbé ga, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká gbé ga. Ẹ gbé Olúwa ga tọkàntọkàn, ẹ gbé Olúwa tọkàntọkàn, ẹ gbé Olúwa ga, ẹ gbé ga tọkàntọkàn. Ó yá ìwọ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbé ga, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbé ga. Ó yá fi ọkàn ìmórè hàn, fi ọkàn ìmórè hàn. Jẹ́ kí ó mọ̀ wípé lóòótọ́ ló mórè, lóòótọ́ ló mórè. Olórin yẹn ni pé mo mórè Olúwa, mo mórè, mo mórè Olúwa, mo mórè, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá, mo mórè ìjó lẹ́sẹ̀ mi o, mo gbé ọ̀gá, mo mórè, mo mórè Olúwa, mo mórè. Ó yá máa dúpẹ́, ó máa dúpẹ́ tó bá lè kọrin. Mo mórè Olúwa, mo mórè, ọwọ́ mi lókè mo gbé ọ̀gá, mo mórè ìjó lẹ́sẹ̀ mi o, mo gbé ọ̀gá, mo mórè. Ní orúkọ Jésù Olúwa wa, jẹ́ ká àmì yẹn kó lárinrin. Lórúkọ Jésù Olúwa wa, àmì ní ìdáhùn àdúrà níbi tó wà, jẹ́ ká àmì yẹn kó lárinrin, káwọn tó wà láyìíká ẹ̀ kọ́ mọ̀ pé ó ń ṣàmì sàdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká sáré gbàdúrà kan ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní ráńpẹ́ ni lónìí. Mo fẹ́ kó sọ fún Olúwa wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run Ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, gbogbo àwọn ohun rere tó farasin láyìíká mi, gbogbo àwọn ohun rere tó wà nínú ìkọ̀kọ̀ láyìíká mi, ó yá wọn jáde fún mi, ó yá wọn jáde fún mi. Ìtẹ̀síwájú tó farasin wú jáde, ìgbéga tó farasin wú jáde, ìṣẹ́gun tó farasin wú jáde, ìwòsàn tó farasin wú jáde, gbogbo ohun rere, gbogbo ìlọsíwájú, àlùyọ, ìṣerere, ìgbésókè tó farasin láyìíká mi, lórúkọ Jésù ó yá wú jáde, wú jáde, wú jáde, wú jáde. Láẹnu ẹ kó gbàdúrà sí Ọlọ́run Ẹlẹ́dàá rẹ, láẹnu ẹ kó gbàdúrà sí Ọlọ́run bàbá rẹ, láẹnu ẹ kó gbàdúrà sí Ọlọ́run olùrànlọ́wọ́ rẹ lónìí. Màálìbà àgúdíagádúbèlè àgàbà, ire lè wà kó farasin, ire lè wà kó farasin. Ọmọ ẹlẹ́ran lè máa jẹ gùsà, abilika takaba, ọmọ ẹlẹ́sìn lè máa rinlẹ̀. Èèyàn lè ní nǹkan kó má mọ ohun tó ní. Àbíká kàtà Jákọ́bù ló dórí takò, ó ní àṣepọ̀ Ọlọ́run wà bí èmi ò sì mọ̀. Nígbà tí ó mọ̀, ó sunlẹ̀lẹ̀, ó sorí òkúta, ó fòkúta rọrí bí ìrọ̀rí, agídí gádàgàdà. Gbogbo ohun rere tó wà láyìíká mi tó farasin,
ẹ wú jáde ẹ farahàn mi, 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 ẹ máa jáde ẹ wú jáde. ó gbàdúrà àṣà, ó gbàdúrà àṣà. Má ṣeré má ṣeré, mo rí ọ, má ṣeré. Ìwọ tó wà tó ń gbọ́ mi tó gbàdúrà tọkàntọkàn, ó ń fọ̀rọ̀ ara rẹ ṣeré ni. Má fi jáfara, gbàdúrà tọkàntọkàn, gbàdúrà tọkàntọkàn. Gbogbo ire gbogbo, ayọ̀ gbogbo, ìbùkún gbogbo, ìgbédìde gbogbo, ìgbéga gbogbo tó ń bẹ láyìíká rẹ, tó farasin fún ọ, abílẹ̀ àkàtà, ó yá kó wú jáde. Nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì kó wú jáde, nípa àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run kó wú jáde, nípa àṣẹ mímọ́ kó wú jáde, nípa àṣẹ tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù kó wú jáde, kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì kó yí padà. Jésù Kristi Olúwa wa. Ṣàmì ẹ̀ dáadáa. Jésù Kristi Olúwa wa. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, gẹ́gẹ́ bí ẹni tí a fi ṣe ọba àwọn ọba rán, gẹ́gẹ́ bí àpọ́stélì ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àti wòlíì tọ́ni rẹ̀. Gbogbo àwọn ohun rere tó wà láyìíká rẹ tó farasin fún ọ, àwọn ohun rere tá a ti tọ́jú sínú òkùnkùn, àwọn ohun rere tá a tọ́jú ní kọ̀kọ̀, gbogbo ohun rere tó wà láyìíká rẹ tó farasin fún ọ, ìgbéga, ìdáǹdè, ìtúsílẹ̀, ìwòsàn, abilikataba, àlùyọ, ìbùkún, ìtẹ̀síwájú, abẹ́kòpọ̀. Lórúkọ Jésù lónìí mo pa láṣẹ fún ọ, jẹ́ kó wù jáde, fún ọ kó wù jáde, kó farahàn ọ, kó wù jáde, kó farahàn ọ. Láti òní lọ lórúkọ Jésù, agégudu akapa, òní ṣaláìní ohun tó dára mọ́. Àwọn rere wọ̀nyí kó wù jáde fún ọ, àwọn àǹfààní wọ̀nyí kó jáde fún ọ, àwọn àǹfààní wọ̀nyí kó jáde fún ọ, àwọn àǹfààní wọ̀nyí kó jáde fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run lówùrọ̀ ẹ lágbá orí ọ̀fẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó lè yé wa. Bá wa sọ̀rọ̀, bá wa sọ̀rọ̀, jẹ́ kí òróró rẹ kó já gbogbo àjàgà. Òróró ẹ̀mí mímọ́, ìtóyè, òróró ẹ̀mí mímọ́, ìtóyè wà láàyè Kristi nínú ayé wa, nínú ìsìn lónìí, kó já gbogbo àjàgà, kó dá wa nídè, kó tú wa sílẹ̀, kó mú wa bọ́ sínú sẹ́lẹ̀ rí ìbùkún, kó mú wa bọ́ sínú ìmúṣẹ májẹ̀mú àti ìlérí Ọlọ́run fún ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kí a tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a bẹ̀rẹ̀ ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tó ti kọjá lọ nípa ajílẹ̀ ìgbàgbọ́. Òní a fẹ́ ṣe àgbéyẹ̀wò ajílẹ̀ ìgbàgbọ́ tí à ń pè ní sùúrù. Èèyàn máa gbọ́ tí ọ̀rọ̀ bá dé oríta kan, èèyàn máa gbọ́ àwọn àgbàlagbà ní ẹ kọ́ sùúrù, ẹ kọ́ sùúrù. Sùúrù ṣe kókó lórí ọ̀rọ̀ ìgbàgbọ́. Ọ̀pọ̀ tilẹ̀ mọ̀ wípé lára ìfarahàn ìgbàgbọ́ ni sùúrù, lára ìdàgbàsókè ìgbàgbọ́ òun ni sùúrù, lára ohun tí ìgbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ nínú ayé onígbàgbọ́, ìyẹn ìgbàgbọ́ Jésù Kristi o, ìgbàgbọ́ tó yè koro, kì í ṣe ìgbàgbọ́ ìmọ̀tara ẹni nìkan, kì í ṣe ìgbàgbọ́ tí a fi ń ṣe ohun tó wù wá, ìgbàgbọ́ tó wù Ọlọ́run, ìgbàgbọ́ Jésù Kristi, ìgbàgbọ́ tá a fún wa látọ̀dọ̀ Ọlọ́run wa. Lára ìfarahàn rẹ̀, ìdàgbàsókè rẹ̀ òun ni sùúrù. Lóòótọ́ láti kọ́ nípa láti fi ìwà rere kún ìgbàgbọ́, láti fi ìmọ̀ kún ìwà rere, láti fi àìrékọjá kún ìmọ̀. Òní a fẹ́ kọ́ nípa bí a ti ń fi sùúrù kún àìrékọjá, bí a ti ń fi sùúrù kún àìrékọjá. Ọ̀rọ̀ sùúrù ò ń ṣe ọ̀rọ̀ wípé bóyá owó pọ̀ lọ́wọ́ mi àbí owó pọ̀ lọ́wọ́ mi, bóyá mo ń là kọ́kọ́já àbí mo ń là kọ́kọ́já. Tí a bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ìgbàgbọ́ kí ó yé wa dáadáa, a gbọ́dọ̀ mọ̀ wípé ó di dandan fún wa láti fi sùúrù kún ìgbàgbọ́. Má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ìgbìyànjú yìí láti orí ìwé Àìsáyà orí 52 ẹsẹ̀ 16. Ó sọ kọ́kọ́ fún wa wípé nítorí náà báyìí ni Olúwa Jèhófà wí pé kíyèsí èmi gbé òkúta kan kalẹ̀ ní Síónì fún ìpìlẹ̀, òkúta tí a dánwò, òkúta igun ilé iyebíye, ìpìlẹ̀ tí ó dájú, ẹni tí ó gbàgbọ́ kì yóò sá. Ìwọ tí o bá gbàgbọ́ ò ní sá kíjokíjo, ìwọ tí o bá gbàgbọ́ ò ní ṣiyèméjì, ìwọ tí o bá gbàgbọ́ lóòótọ́ ò ní máa kánjú,
ò ní máa ṣe bí wọ̀bìà, ò ní máa sá kíjokíjo. Ìgbàgbọ́ máa ń múni wá sínú ìsinmi ìrètí, sínú ìsinmi ọkàn. Ìgbàgbọ́ á fúnni lọ́kàn balẹ̀. Ìgbàgbọ́ tòótọ́ á máa fini lọ́kàn balẹ̀. Kì í ṣe ohun tí èèyàn fi ń sá kiri, sá kíjokíjo, máa sá làkàlàkà. Irọ́ ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí ẹnikẹ́ni kò lè. Ẹlẹ́ṣẹ̀ ló ń sá nígbà tí ẹnikẹ́ni kò lè. Ṣùgbọ́n onígbàgbọ́ á máa wá sínú ìsinmi ìrètí Ọlọ́run. Á máa wà nínú ìsinmi ìwàláyé Ọlọ́run. Á máa wà nínú ìsinmi ìlérí àti májẹ̀mú Ọlọ́run. Torí pé ìgbàgbọ́ rẹ̀ dájú nínú Ọlọ́run. Mo fẹ́ kí a mọ̀ wípé ó ṣe dandan fún wa láti kọ́ sùúrù, láti ní sùúrù, kí a fi sùúrù kún ìgbàgbọ́ wa. Tí ìgbàgbọ́ bá máa yè, tí ó bá máa yè koro, tí ó bá máa mú èso rẹ̀ jáde, tí ó bá máa wu Ọlọ́run, yóò jẹ́ ìgbàgbọ́ tí ó farahàn nínú sùúrù, yóò jẹ́ ìgbàgbọ́ tí yóò ní sùúrù. Kì í ṣe ìgbàgbọ́ kánjúkánjú o, kì í ṣe ìgbàgbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe gbogbo nǹkan ní lẹ́sẹ̀kẹsẹ̀ o, kì í ṣe gbogbo nǹkan ní ó yá báyìí ni kó ṣẹlẹ̀. Irọ́ o, ìgbàgbọ́ gidi tó yè koro, ìgbàgbọ́ Jésù Kristi, ó jẹ́ ìgbàgbọ́ tó nílò sùúrù gidigidi. Ayé ká wo ìtàn bàbá ìgbàgbọ́ tá à ń pè ní Ábúráhámù, bẹ̀rẹ̀ láti inú ìwé Hébérù yẹn. Ká wo ìtàn ń tà sọ nípa Ábúráhámù. Ẹ rí pé ìpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ ni sùúrù. Ìpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ òun ní òkúta ọ̀mọ̀lé tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tí ó padà di igunlé. Òun ló ń pè ní sùúrù o, òun ló ń pè ní sùúrù. Ẹni bá fẹ́ bá Ọlọ́run rìn á ní sùúrù. Ọlọ́run ń kánjú, Ọlọ́run ń ṣe kìràkìtà. Gbogbo wa la mọ̀ pé kìràkìtà ọ̀dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò da nǹkan. Òun la ṣe ń tọrọ àánú. Ẹni tọ́lọ́run ò ṣàánú fún, ta ló fẹ́ ṣàánú fún? Ẹni tọ́lọ́run ràn lọ́wọ́, ta ló fẹ́ ràn lọ́wọ́? Ìgbàgbọ́ rẹ òun ṣe ohun tó dàbí ìgbà tá a gbóúnjẹ lórí iná. Irọ́ kò dàbí pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ dandan. Irọ́ dandan ni sùúrù pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Ìgbàgbọ́ tó bá fẹ́ kí ó gbà ọ́, kó gba ọkàn rẹ là. Ìgbàgbọ́ tó bá fẹ́ kó o jèrè nínú ayé kó sì jèrè lọ́run, yóò jẹ́ ìgbàgbọ́ tó kọ́ sùúrù, tó mú sùúrù. Ìgbàgbọ́ tó rọ̀ mọ́ sùúrù, tó fi sùúrù bora, tó sì farahàn nínú sùúrù. Ẹ ká wo ìwé Hébérù yẹn, ká wo àpẹẹrẹ Ábúráhámù nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ àti sùúrù yìí. Ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 11 yẹn, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí. Ó ní pé ẹ kì í ka láti ẹsẹ̀ 10. Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀. Ọlọ́run ń ṣe aláìṣòdodo. Tó bá ti ṣe nǹkan fún Ọlọ́run, mójú kúrò. A rí àwọn kan gbà kan láwọn fọlọ́run ní ọrẹ ìdámẹ́wàá, àwọn fẹ́ gbà padà lọ́lọ́ yọ àwọn àlùfáà àwọn lẹ́nu pé àwọn fẹ́ gba ìdámẹ́wàá wọn padà. Àwọn ọmọ Bélíálì nìyẹn. Ṣéyàn ló fún tó fẹ́ fi gbà padà lọ́wọ́ ẹ̀? Ó ló fọlọ́run kọ́ ló fẹ́ gbà padà. Ó mọ̀nà Ọlọ́run, ó mọ̀dọ̀ ẹni, ó mọ ọ̀nà ọ̀run, kó lọ bá. Ohun tó bá ti fi fọlọ́run ó máa mójú kúrò ńbẹ̀. Ohun tó bá ti fi fọlọ́run ti fún fọlọ́run ni. Ohun tó bá ti fi fọlọ́run kò ṣe gbà padà. Àbó fẹ́ kọ́lọ́run náà gba tiẹ̀ padà. Tó o fẹ́ kọ́lọ́run gba tiẹ̀ padà. Ohun tó fún ọ kó gba tiẹ̀ padà. Ẹni tó lẹ̀mí kó gba ẹ̀mí ẹ̀. Ẹni tó làlàáfíà kó gba àlàáfíà rẹ̀. Ẹni tó dá ojú kó gba ojú tó dá. Ẹni tó dá etí kó gbà padà. A ṣe ń ṣòro bí èwe báyìí. Ẹ má jẹ́ a máa ṣòro bí èwe mọ́. Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo. Ó gbọ́dọ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ń ṣe aláìṣòdodo. Olódodo ni, olótìtọ́ lọ́lọ́run. Kò ń ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀. Tó bá ti fi fọ́lọ́run, Ọlọ́run ò lè gbàgbé. Ọlọ́run yìí ń gbàgbé ohunkóhun tá a bá fi fọ́lọ́run. Ọlọ́run ti jẹ wá ń gbèsè ìkórè nìyẹn. Ó ti jẹ wá ń gbèsè ìkórè, yóò fi fún wa padà. Ó ní orin tá a máa ń pẹ́ ti sọ fún wa wípé ohun tá a bù f'Olúwa yóò san lé padà fún wa. Láyọ̀ la ò ta ọlọ́rẹ̀ oníbú ọrẹ. Ohun tá a bù f'Olúwa yóò san lé padà fún wa. Láyọ̀ la ò ta ọlọ́rẹ̀ oníbú ọrẹ. Oníbú ọrẹ ni kò sóhun tó fẹ́ fún tí ò jẹ́ pé lára ohun tó ti fún ọ ni. Kò sóhun tó ní tí ò jẹ́ pé òun ló kọ́kọ́ fún ọ. Òun ló kọ́kọ́ fẹ́ wa ká tó fẹ́ ìpápá. Àyè ń kọ́ bó ṣe yẹ ká fẹ́ ẹni àti ilé fẹ́ dáadáa bó ṣe fẹ́ wa. Ìfẹ́ tó ní fún wa, ìfẹ́ pípé ni. Ìfẹ́ tí ò lábàwọ́n, tí ò lábùkù. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tí ò lẹ́gbẹ́ ló ní fún wa. Àwa yìí ń kọ́ bá a ṣe máa fẹ́ bó ṣe fẹ́ràn wa. Nítorí náà kò sóhun tá a fẹ́ fún tí ò jẹ́ wípé ohun tó ti fún wa ni. Nínú oníbú ọrẹ tó ti fún wa,
la ṣe mú díẹ̀ wá fún. Ìwọ ṣe máa wá jí tí wàá ní ó yọ àlùfáà rẹ lẹ́nu, ó yọ ìjọ rẹ lẹ́nu pé nítorí pé ayé rẹ ò lọ bó ṣe yẹ kó lọ lóye fẹ́ gbàdá mẹ́wàá rẹ padà. Àwa gan ti wá rí pé irú ìrònú tó wà nù rẹ àti ìwà tó ń wù ni ò jẹ́ káyé rẹ lọ bó ṣe lọ. Ó kẹ̀yìn sọ̀rọ̀ Ọlọ́run, ó lè kẹ̀yìn sọ̀rọ̀ Ọlọ́run kó o ní pé kọ́lọ́run kó gbé ẹ. Ọlọ́run ò lè gbé ọ̀tá, Ọlọ́run ò lè gbé ọ̀tá, àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́lọ́run ràn lọ́wọ́. Tó o bá ti ń ṣe ọ̀rẹ́ Ọlọ́run, tó o bá ti jẹ́ ọ̀tá Ọlọ́run, Ọlọ́run ò lè gbé ọ́ o. Àwọn tó ti ṣe gẹ́gẹ́ bí àǹfààní fún gbogbo àgbáyé náà ló lè rí, ṣùgbọ́n kó wá rí ìbáṣepọ̀ rẹ̀, kó rí ìbálòpọ̀ rẹ̀ lọ́nà tó dánmọ́rán tí a fi gbé ọ́, tá fi ràn ọ́ lọ́wọ́, ò lè rí àfi tó bá padà tó wá bá dọ̀rẹ́. Ẹni méjì ò lè rìn pọ̀ láti pé wọ́n rẹ́ o. Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Gbogbo wa la nílò iṣẹ́ ìránṣẹ́ sí ara wa, la nílò àti fìfẹ́ hàn fún ara wa gẹ́gẹ́ bí ènìyàn mímọ́. Àmọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Ẹsẹ̀ 11 ó ní àwa sì fẹ́ kí olúkúlùkù yín kí ó máa fi irú àìsinmi kan náà hàn fún ẹ̀kún ìrètí títí dé òpin, kí ẹ má ṣe di onírọ́ra, ṣùgbọ́n aláfarawé àwọn tí wọ́n ti pa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Ọ̀rọ̀ yìí ò yí àwọn tó wà nínú ìran yìí, torí pé gbogbo àwọn tó wà nínú ìran yìí wọ́n fẹ́ kí gbogbo nǹkan ṣẹlẹ̀ ní kíákíá, wọ́n fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ń lo àwọn wòlíì jẹ́ pera wọn ní wòlíì lẹ́sẹ̀kẹsẹ̀, wòlíì gbá wòlíì àwo, torí pé wọ́n wò wípé àwọn ìran yìí ò fẹ́ gbọ́ nǹkan míì. Ṣùgbọ́n àwọn wòlíì tó dàgbà nú ẹ̀mí nítòótọ́ tó mọ Ọlọ́run nítòótọ́, wọ́n á sọ fún ẹ wípé a lè gbàdúrà fún ẹ lóòótọ́ nísinsìnyí kó dáhùn nísinsìnyí, a sì lè gbà fún ọ nísinsìnyí kó dáhùn lọ́dún 10 tó ń bọ̀. Ọlọ́run ní dáhùn àdúrà kan ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ rẹ nílò sùúrù bí ó bá jogún ìlérí Ọlọ́run. Òun ló sọ níbí, ó ní kí a máa ṣe aláfarawé, ká tẹ̀lé àwọn ènìyàn tó ń bẹ níwájú wa, ká ṣe aláfarawé wọn, àwọn tí wọ́n ti pàṣẹ ìgbàgbọ́ àti sùúrù jogún ìlérí Ọlọ́run, tí wọ́n fi ipa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Ó ní ó sọ tẹ̀síwájú sí, ó ní wípé nítorí nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Ábúráhámù, bí kò ti rí ẹni tí ó pọ̀ ju òun láti fi búra, ó fi ara rẹ̀ búra wípé nítòótọ́ ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbísí èmi ó mú ọ bísí. Ìwọ tó nílò ìbùkún àti ìbísí, ó yá ṣàmì kó lárinrin, ṣàmì kó lárinrin. Olúwa yóò bùsí fún ọ, Olúwa yóò mú ọ bísí. Ó sọ síwájú, ó ní bẹ́ẹ̀ náà sì ni lẹ́yìn ìgbà tí ó fi sùúrù dúró, ó rí ìlérí náà gbà. Ṣé wọn náà lè fi sùúrù dúró báyìí? Gbogbo alamọ iye ọdún tí Ábúráhámù àti Sárà fi dúró kó tó rọ́mọ bí, ọmọ tá a ṣèlérí fún wọn láti ìpilẹ̀ṣẹ̀, ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n ní sùúrù. Ó lè bú wọn wípé wọn nígbàgbọ́ tó le, ṣùgbọ́n ìwé mọ́ fi wá wípé ìgbàgbọ́ wọn àti sùúrù wọn ló mú wọn jogún. Wọ́n nígbàgbọ́, wọ́n sì ní sùúrù. Pàápàá nígbà tó dóríta kan, a sọ fún Ábúráhámù wípé nípa ìgbàgbọ́ rẹ̀ la sọ di olódodo, a pè ní olódodo nípa ìgbàgbọ́ àti sùúrù tó ní. Ká wo ní ìwé Róòmù tún bá a sọ̀rọ̀ Ábúráhámù yìí. Róòmù orí 4 kí lòun náà sọ nípa ìgbàgbọ́ ọ̀rọ̀ Ábúráhámù yìí. Orí 4 ẹsẹ̀ 19. Róòmù orí 4 ẹsẹ̀ 19 ní ẹni tí kò ṣe àìlera ní ìgbàgbọ́, kò ṣe àìlera ní ìgbàgbọ́, ó ṣe ọkàn líle nínú ìgbàgbọ́, kò ṣe àìlera nínú ìgbàgbọ́. Ẹni tí kò ṣe àìlera ní ìgbàgbọ́ kò ro ti ara òun ti kára rẹ̀ tí ó ti kú tán nígbà tí ó tó bí ẹni àwọn ìwọ̀n 100 ọdún, àti kíkú inú Sárà kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run. Ìjẹ́ ìwọ yìí ń gbà lérí Ọlọ́run gbọ́ báyìí? Ìwọ tó bá ti rówó lọ́wọ́, ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ. Tó bá ti rówó lọ́wọ́, ní ìlérí Ọlọ́run fẹ́ wá sí ìmúṣẹ. Ó sì jẹ́ wípé o ṣe ń fi ìrírí ayé, ìrírí ara dájọ́ ìlérí Ọlọ́run, dájọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kúrò, Ọlọ́run tó wà títí ayé. Má fi ohun ti ara dájọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Èèwọ̀ ni. Ẹni ẹ̀mí òun fi ohun ti ara dájọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò ń fi ohun ti ara dájọ́ ohun tọ́lọ́run fẹ́ ṣe. Ó ń fi ọ̀rọ̀ Ọlọ́run wí ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí ẹ̀mí ó mọ̀ wípé
ọ̀rọ̀ Ọlọ́run ohun ti ẹ̀mí à ń tipasẹ̀ ẹ̀mí dájọ́ ohun ti ẹ̀mí ni. Ohun ti ẹ̀mí à ń tipasẹ̀ ẹ̀mí dájọ́ ohun ti ẹ̀mí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti òye tí ẹ̀mí mú wá, kì í ṣe nípasẹ̀ ohun ti ara. Ènìyàn nípa ti ara ò lè wo Ọlọ́run, a ò lè fi ti ara dájọ́ ẹni tó lóròró, ẹni tó lọ́n pè àti ẹni tó lọ́wọ́ pè. Nípasẹ̀ ẹ̀mí la ṣe ń dájọ́ wọn. Báwo la ṣe ń mọ olódodo, báwo la ṣe ń mọ ẹni àmì òróró? Nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni, nípasẹ̀ ohun ti ẹ̀mí la ṣe mọ ohun ti ẹ̀mí. Nípasẹ̀ ẹ̀mí mímọ́ la ṣe mọ ohun ti ẹ̀mí, kì í ṣe nípasẹ̀ ara. Ẹ gbọ́ ohun tó sọ sí, ẹ gbọ́ ohun tó sọ sí. Inú ìwé Róòmù orí 4 yẹn, ẹ gbọ́ ohun tó sọ sí. Ó ní kò fi àìgbàgbọ́ sí iyèméjì lérí Ọlọ́run, ṣùgbọ́n ó lé ní ìgbàgbọ́. Kò ṣe àìlera nínú ìgbàgbọ́, ó ṣe ọkàn líle, ó lé nínú ìgbàgbọ́. Ó ń fi ògo fún Ọlọ́run. Ẹni tí ìgbàgbọ́ rẹ̀ lé, tí ìgbàgbọ́ rẹ̀ yè kúrò, á máa fògo fún Ọlọ́run ní gbogbo ìgbà. Á máa kọ́ sùúrù wípé Ọlọ́run ò lè purọ́, Ọlọ́run ń ṣèké, yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Nígbà tí ó ṣàtìmọ̀ dájúdájú pé ohun tí ó ń bá ti lérí, ohun tí ó ń bá ti lérí, ó sì lè ṣe é. Ó mọ̀ dájúdájú pé ohun tí Ọlọ́run bá ti lérí rẹ̀, ó lè ṣe é, ó lè ṣe é. Nítorí náà ni a sì ṣe kà á sí òdodo fún Ábúráhámù nìyẹn. Ìwọ náà o gbọ́dọ̀ fìwà jọ Ábúráhámù gẹ́gẹ́ bí irú ọmọ Ábúráhámù, kó mọ̀ wípé ìgbàgbọ́ rẹ nílò sùúrù. Torí ìgbàgbọ́ láìsí sùúrù èké ni. Ìgbàgbọ́ láìsí sùúrù asán lórí asán ni. O gbọ́dọ̀ mọ̀ wípé ìgbàgbọ́ rẹ nílò sùúrù. Pàápàá tá a bá ń sọ nípa ìbísí, síso èso. Ìdánwò tí ó gbẹ̀yìn láti so èso ní ọ̀rọ̀ nípa sùúrù ṣe. Ẹ ká wo ní ìwé Lúùkù kí n fi hàn wá. Ìwé Lúùkù, ìrere Lúùkù orí 8 kí n fi hàn wá níbẹ̀. Ẹsẹ̀ 15 yẹn, orí 8 ẹsẹ̀ 15. Bẹ́ẹ̀ yóò so èso, bẹ́ẹ̀ yóò bì sí bí ó rẹ̀ sí. Yóò ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ níwájú Olúwa. Bí ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá so èso rere lọ́kàn wa, láyé wa, a ó fi ìgbàgbọ́ kún àti sùúrù. Ṣùgbọ́n tí ilẹ̀ rere ni àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n dì í mú ṣinṣin, wọ́n sì ń fi sùúrù so èso. Èèyàn kì í so èso láìsí sùúrù. Nítorí ohun tí ẹ̀mí a máa nílò àkókò. Ohun tí ẹ̀mí a máa nílò ìgbà àti àkókò. Ohun tí ẹ̀mí ní ìgbà mìíràn lójú ènìyàn kì í yá. Bẹ́ẹ̀ ni kì í yá. Torí Ọlọ́run kì í kánjú. Ohun tó ṣe iyebíye sí Ọlọ́run ni wípé ohun tó fẹ́ ṣe yẹ kó jẹ́ ohun tó yè koro. Ohun tí ó wà ní mímọ́, tí ó wà ní pípé. Tí ò bá ti sí ní mímọ́, tí ò bá ti wà ní pípé, tí ò wà ní ìyè koro, Ọlọ́run ò tí ì ṣètò àti tẹ́wọ́ gbà. Ọlọ́run máa fọ̀ ọ́ mọ́. A ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀. A gbà láàyè kí àkókò àti ìgbà kó ṣiṣẹ́ lé lórí títí yóò fi wà ní mímọ́, tí ó fi wà ní pípé, tí ó fi wà ní ìtóyè koro. Nítorí náà èso tí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ sọnù ayé wa, èso mímọ́ ni, èso pípé ni, èso tó gbọ́dọ̀ wà ní ìyè koro ni. A máa nílò sùúrù láti gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè lọ́kàn wa láti ṣèso. A máa nílò sùúrù láti gba ìgbàgbọ́ láàyè nínú ọkàn wa láti so èso rere, èso tí Ọlọ́run fẹ́ kó so nípa sùúrù. A gbọ́dọ̀ mọ̀ wípé nípa sùúrù la fi ń gba ọkàn wa là, nípa sùúrù la fi ń jèrè ọkàn wa. Ohun tí ìwé Lúùkù sọ fún wa ní orí 21 yẹn, ohun tó sọ fún wa ní ẹsẹ̀ 19, ohun tó sọ fún wa ní pé nípa sùúrù ká jèrè ọkàn wa o, ká fi gba ọkàn wa là. O lè máa kánjú kó máa ṣe wàdùwàdù, kó máa kánjú kó máa ṣe wàdùwàdù, kó máa ṣe hílàhílo, kó ló wà nínú ìgbàgbọ́. Ìgbàgbọ́ àti hílàhílo ọ̀tọ̀ ni o. Ìgbàgbọ́ àti wàdùwàdù ká máa sá sókè sódò, ká máa sá kiri ọ̀tọ̀ ni. Bó bá wà nínú ìgbàgbọ́, ó máa wà nínú ìsinmi ọkàn. Wá gbẹ́kẹ̀lé Ọlọ́run, wá gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ò lè purọ́ o, Ọlọ́run kì í tọ̀yàn jẹ. Tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa rẹ̀ lóòótọ́ yóò wá sí ìmúṣẹ. Tó bá fún ọ ní ìlérí, tó fún ọ ní ìsọtẹ́lẹ̀ lóòótọ́ yóò wá sí ìmúṣẹ. Ìgbọ́rọ̀ rẹ kò pé láì ṣe pé ó ní sùúrù. Tó wáyé pé lóòótọ́ ló gbọ́rọ̀ sí ohun tí Ọlọ́run sọ, tó gbọ́rọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, á jẹ́ wípé o kọ́ sùúrù ni. Á pé o kọ́ sùúrù tó bá gbọ́rọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu. Ìgbọ́rọ̀ rẹ ò tí ì pé, á ní mo gbọ́ Ọlọ́run gbọ́, o ò tí ì gbà tó, ò tí ì gbọ́rọ̀ sí Ọlọ́run, àfi tí o bá ní sùúrù. Sùúrù ó ṣe kókó fún ọ láti ṣèso.
ó ṣe kókó fún ìgbàgbọ́ rẹ láti ṣèso, ó ṣe kókó fún ọ̀rọ̀ Ọlọ́run rẹ láti ṣèso, ó ṣe kókó fún ìgbọràn rẹ láti pé. Torí pé tí o bá ti ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó o ṣe, o nílò sùúrù pẹ̀lú ìgbàgbọ́ rẹ kó o lè jogún ìlérí rẹ, kó o lè jogún májẹ̀mú rẹ. Sùúrù ni agbára ẹ̀mí mímọ́ láti borí ìgbà àti àkókò. O gbọ́dọ̀ mọ̀, o sì gbọ́dọ̀ lóye rẹ̀ wípé sùúrù ni agbára ẹ̀mí mímọ́ nínú ayé wa láti la ìgbà àti àkókò kọjá láì ṣiyèméjì, láti borí ìgbà àti àkókò láì ṣiyèméjì, láti la ìdojúkọ kọjá nínú ayé, láti rí àwọn ìpèníjà kọ̀ọ̀kan nínú ayé láì ṣiyèméjì nínú Ọlọ́run. Agbára ẹ̀mí mímọ́ ni sùúrù jẹ́ fún wa. Agbára ẹ̀mí mímọ́, o gbọ́dọ̀ mọ̀ wípé ọkàn rẹ gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run, o gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, o gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tí kú tí ìyè, wípé o ní sùúrù láti dúró de Olúwa, láti dúró de Olúwa. Sùúrù ni agbára àti ìdánilójú ìgbàgbọ́ rẹ o láti la ìgbà àti àkókò kọjá láì yẹsẹ̀, láì ṣiyèméjì, láì pòfo. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, ìgbàgbọ́ rẹ ò ní pòfo. O ṣàmì ẹ̀ dáadáa. Mo ní ìgbàgbọ́ rẹ kò ní ṣe kíni, kò ní pòfo. O gbọ́dọ̀ mọ̀ wípé ìgbàgbọ́ rẹ nílò sùúrù tó bá máa jèrè rẹ̀. Ìgbàgbọ́ òtítọ́ tí ó jinlẹ̀, tí ó sì lè dúró de Olúwa nígbàkúgbà ni à ń pè ní sùúrù. Ìfarahàn ìgbàgbọ́ tó yè koro, tó lè la ohun gbogbo kọjá, tó jẹ́ ìgbàgbọ́ tó ní ìdánilójú láti la ìgbà tí àkókò kọjá láì ṣiyèméjì, láì yẹsẹ̀, láì dákú, òun là ń pè ní sùúrù. Ìtòye ìgbàgbọ́ ni sùúrù. Ìfarahàn ìgbàgbọ́ tó yè koro, tó dàgbà, bẹ́ẹ̀ ni òun là ń pè ní sùúrù, òun là ń pè ní sùúrù. Ẹ bá wo inú ìtàn ìgbà tí ẹ̀mí mímọ́ tí ó wá lákọ̀ọ́kọ́ sórí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní yẹn, ẹ ká sáré ka ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ 4, ẹ ká ka ohun tí Jésù sọ pé ẹ dúró dè mí, ẹ dúró ní Jerúsálẹ́mù títí a fi agbára kún yín nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Mo fẹ́ baptisi yín pẹ̀lú agbára ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ẹ dúró títí ó fi dé. Ẹ má ṣàníyàn, ẹ má sá kíjokíjo, ẹ má sá hílàhílo, ẹ má ṣàníyàn, ẹ pa gbogbo ohun tí ayé yìí ti, ẹ dúró ní Jerusalem, ẹ dúró ní yàrá òkè títí a fi agbára kún yín. Ẹ gbọ́ ohun tó sọ ní Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ 4. Ó ní nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn, àṣẹ ló pa fún wọn o. Ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ sùúrù, àṣẹ ni. Ó kọjá ọ̀rọ̀ ìgbìyànjú, ọ̀rọ̀ àṣẹ ni. Torí tó o bá ní sùúrù, ó túmọ̀ sí pé ìgbàgbọ́ rẹ ò ní yè koro, ó túmọ̀ sí pé ìgbàgbọ́ rẹ ò lè wu Ọlọ́run, ó túmọ̀ sí pé o ò gbẹ́kẹ̀lé Ọlọ́run, o ò sì gba Ọlọ́run gbọ́ ní tòótọ́ tọkàntọkàn ni o. Nígbà tí ó sì bá wọn péjọ, ẹsẹ̀ 4 Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní yẹn, nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọ́n má ṣe kúrò ní Jerusalem. Ó pàṣẹ pé kí wọ́n má kúrò ní Jerusalem, kí wọ́n má ṣe kúrò ní Jerusalem, ṣùgbọ́n kí wọ́n kí ó dúró de ìlérí bàbá, èyí tí ó wí pé ẹ̀yin ti gbọ́ ní ẹnu mi. Nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Ó ní kán dúró de baptisi ẹ̀mí mímọ́ ní Jerusalem, kán má ṣe kúrò ńbẹ̀ o. Nítorí náà nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi léèrè, Olúwa, láti ìgbà yìí lọ ìwọ wá mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ẹ gbọ́ nǹkan tí Olúwa sọ. Ó sì wí fún wọn pé kì í ṣe tiyín láti mú àkókò tàbí ìgbà. Àkókò àti ìgbà ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣàkóso ìgbà àti àkókò ayé wa. Gbà mí gbọ́ sà, Ọlọ́run ló ní àkóso ìgbà àti àkókò ayé wa lọ́wọ́. Àwọn kan á máa jí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, wọ́n á máa jí láti ṣògo. Tó bá dẹ̀ ti dọ̀sán, ògo á pajúdé, ẹ̀mí á pajúdé. Àwọn kan ọ̀sán lògo wọn máa bẹ̀rẹ̀, ọ̀sán ayé wọn lògo wọn á bẹ̀rẹ̀ lárógo lò. Àwọn tó bá bẹ̀rẹ̀ ògo lọ́sàn-án, ọ̀pọ̀ nínú wọn lògo wọn máa ń dalẹ̀. Àwọn ẹlòmíì ògo ń bẹ̀rẹ̀ láàárọ̀, kò ń bẹ̀rẹ̀ lọ́sàn-án, alẹ́ lògo á ti bẹ̀rẹ̀. Nígbà tó bá bẹ̀rẹ̀ lálẹ́, á sì wá, á wá pẹ́ díẹ̀. Tó bá wá yá, á wá pẹ́ títí wọ́n fi jẹ́ Ọlọ́run nípè, wọ́n fi lọ bẹ́lẹ̀ dà wọn. Ọlọ́run ń sọ Ọlọ́run wàdùwàdù, Ọlọ́run ń sọ Ọlọ́run hílàhílo, ká máa sá síbi sókè sódò sọ́hùn bí ẹni tí ò mọ tó ń ṣe. Irọ́, Ọlọ́run ètò ni, Ọlọ́run àkóso ni, òun ló ní àkóso ìgbà àti àkókò lọ́wọ́.
gbogbo ìlérí Ọlọ́run láti ṣe ìgbà àti àkókò fún, gbogbo májẹ̀mú Ọlọ́run, àwọn ìsọtẹ́lẹ̀ Ọlọ́run lórí ayé gbogbo wa láti ṣe ìgbà àti àkókò fún. Ohun tí a gbọ́dọ̀ mọ̀ ni àwọn ìdáhùn kọ̀ọ̀kan fún ayé wa ó nílò ìgbà, ó nílò àkókò wọn ni ò tí tó. Tó bá ti tó àkókò láti kọ, àkókò yóò ṣe kíni, yóò kọ. Tó bá ti tó àkókò láti kọ, àkókò á ṣe kíni, yóò kọ. Ẹ jẹ́ ká ẹsẹ̀ Bíbélì yẹn tán. Ó sì wí fún wọn pé kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tí bàbá ti yàn nípa agbára òun tìkára rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní orí kejì yẹn. Nígbà tí àwọn 500 ó lé tí wọ́n bá Jésù sọ̀rọ̀ níbi kí Jésù tó gòkèrè ọ̀run kó tó kúrò ní ayé yìí ní ìta àfojúrí, ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé orí kejì Iṣẹ́ àwọn Àpọ́sítélì yìí, ó ti di bí 100 kan, nítorí pé ó ní kán dúró ní Jerusalem kán máa lọ títí Ẹ̀mí Mímọ́ yóò fi bà lé wọn, agbára yóò fi dé. Ṣùgbọ́n ohun tó nira jù láti ṣe láyé gẹ́gẹ́ bí ènìyàn ni láti máa dúró de Ọlọ́run, láti máa dúró de ìgbà àti àkókò. Tó bí ìgbà bá ń lọ, bí àkókò bá ń lọ, bó o bá rí tó yẹ kó o rí, bó o bá rí ìfẹ́ ọkàn rẹ, bí o bá rí ìlérí rẹ tó pé ó wá sí ìmúṣẹ, bí o bá rí gbogbo ìgbìyànjú rẹ àti àfojúsùn rẹ pé ó wá sí ìmúṣẹ, á dàbí ẹni wípé ayé ti fẹ́ parẹ́ ni. Yóò jẹ́ kí èèyàn wà ní ìpòrúurú ọkàn, yóò jẹ́ kí èèyàn wà nínú ìbànújẹ́ ọkàn. Ohun tó burú, ohun tó nira jù láti ṣe fún ènìyàn ni láti máa dúró de nǹkan. Kò sẹ́ni tó fẹ́ máa dúró de nǹkan. Gbogbo ènìyàn ló fẹ́ pé ohun tó bá ti fẹ́ ṣe kán rí ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ènìyàn ló fẹ́ bẹ́ẹ̀ pé ohun tí n bá fẹ́ ṣe kí n rí ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ bíbá Ọlọ́run ni ò rí bẹ́ẹ̀, gbígbọ́nà sí ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀, títẹ̀lé Ẹ̀mí Mímọ́ ò rí bẹ́ẹ̀. Torí pé iye àwọn tí à ń tipasẹ̀ Ẹ̀mí Mímọ́ darí ní ṣe ọmọ Ọlọ́run, kì í ṣe àwọn tó ń darí Ẹ̀mí Mímọ́ o. Àwọn kan wà lónìí pàápàá nínú àwọn àlùfáà náà tí àwọn ló ń darí Ọlọ́run tiwọn, àwọn ló darí Ẹ̀mí Mímọ́, àwọn lọ̀gá Ọlọ́run, àwọn lọ̀gá Ẹ̀mí Mímọ́. Ṣùgbọ́n ìwé Mímọ́ sọ pé àwọn tí à ń tipasẹ̀ Ẹ̀mí Mímọ́ darí, àwọn tó ń tẹ̀lé Ẹ̀mí Mímọ́ ní ìpele, àwọn ló ń ṣe ọmọ Ọlọ́run. Àwọn ṣe ọmọ Ọlọ́run. Mo sọ fún lára àwọn ọmọ mi kan ní ọdún díẹ̀ sẹ́yìn, mo sọ fún wípé ó yẹ kó mọ̀ wípé a gbọ́dọ̀ máa tẹ̀lé ohun tí Ẹ̀mí Mímọ́ bá sọ ni, kì í ṣe pé a máa làlé lọ́wọ́. Àwa kọ́ là ń làlé Ẹ̀mí Mímọ́ lọ́wọ́, àwa kọ́ là ń làlé Ọlọ́run lọ́wọ́. Jésù ni ọkọ ìjọ, kì í ṣàwa. Jésù ni olùṣọ́ àgùntàn tòótọ́, kì í ṣàwa. Àgùntàn la wá, àwa la ní àgùntàn pápá rẹ̀. Òun ni Ọlọ́run ọba wa, ẹlẹ́dàá wa, àwa sì ní àgùntàn pápá rẹ̀. Òun ló ní wá, bẹ́ẹ̀ ni òun ló ní wá tó pè wá pé ká bóun lájọṣepọ̀, ká bóun ní ìbárìpọ̀, kájọ rìn pọ̀, kóun jẹ́ baba fún wa, ká jẹ́ ọmọ. Òun ló ń làlé wa lọ́wọ́, àwa kọ́ là ń làlé lọ́wọ́. Ọ̀pọ̀ lónìí ló fẹ́ máa làlé Ọlọ́run lọ́wọ́, wọn ò fẹ́ tẹ̀lé Ọlọ́run. Ìwọ tó o bá fẹ́ tẹ̀lé Ọlọ́run bí òmùgà, tó o fẹ́ máa làlé lọ́wọ́, ò ní jẹ́ ọmọ rẹ o, ò ní lè bá a jọba. Irú àwọn bẹ́ẹ̀ ló máa pàdánù Ọlọ́run, tí wọ́n sì pàdánù ayé yìí. Ó fẹ́ kẹ́ gbọ́ ohun tí ìwé Mímọ́ sọ ní Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kejì yìí nípa bí àwọn ènìyàn ṣe dúró de Ọlọ́run tí Ẹ̀mí Mímọ́ sì fi bà lé wọn. Torí tí o bá kó àwọn ènìyàn jọ sí yàrá kan tí wọ́n sì wà ní òṣùṣù ọwọ̀, tí wọ́n jọ wà níbì kan tó ń dúró de nǹkan kan, ọkàn wọn á fà síra wọn, wọ́n á máa wà ní ìṣọ̀kan ẹ̀mí. Ìṣọ̀kan ẹ̀mí yẹn ló nira fún gbogbo wa láti wà, nítorí pé a sì lójú kan, nítorí pé a dúró de nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ olúkálùkù ló ń ṣe tirẹ̀, ìrètí wa yàtọ̀, ìfẹ́ ọkàn wa yàtọ̀, ohun tá à ń ṣàfẹ́rí, tá à ń fojú sọ́nà sí ó yàtọ̀, kò jẹ́ ọ̀kọ̀ọ̀kan náà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kọ̀ọ̀kan náà. Ara ń ta ṣe fún wa ní àwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àpọ́stélì, wòlíì, ajínrere, àlùfáà, olùkọ́ni, òun ni wípé kí a bá dàgbàsókè nínú ẹ̀mí, kí a lè wà nínú ìṣọ̀kan ìgbàgbọ́, kí a lè wà ní ìṣọ̀kan ẹ̀mí àti ìṣọ̀kan ìgbàgbọ́. Ọlọ́run fẹ́ kí a wà ní ìṣọ̀kan ẹ̀mí àti ìṣọ̀kan ìgbàgbọ́ o, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wa, kí a lè jẹ́ olùṣọ́ àgùntàn kan àti agbo kan, kí gbogbo wa àbá o ní ẹgbẹgbẹ̀rún ìjọ, kí ìjọ ẹni ẹgbẹgbẹ̀rún orúkọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ agbo kan lábẹ́ Ọlọ́run. Olùṣọ́ àgùntàn kan ni a ní, agbo kan, ẹ̀mọ́ kan. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan. Ẹ gbọ́ nǹkan tí ìwé Mímọ́ sọ, nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Ohun tẹ́ Ẹ̀mọ́ ń dúró dè nìyẹn kó tó yọjú, ó ti wà, torí pé bí Jésù wọ ọ̀run ló ti gba àṣẹ láti ní kí Ẹ̀mọ́ dé. Ṣùgbọ́n Ẹ̀mọ́ ò fara wọn, kò wọlé wá, ó ń dúró de kí wọ́n wà ní ìṣọ̀kan ní yàrá kan, níbi tí Jésù ti ń pé kí wọ́n dúró de òun kan wà bẹ́ẹ̀. Wọ́n dúró títí wọn rí nǹkan kan, àfìgbà tí ọjọ́ Pentikọ́sì yìí tó yẹ kí ni tí ó dé. Bẹ́ẹ̀ ni tí ó dé,
wọ́n ní wọ́n fi ọkọ̀ kan wà ní ibì kan lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Ṣé gbọ́ báyìí? Gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́, wọ́n wà ní ìṣọ̀kan. Ibi tí ìṣọ̀kan ìjọ ti bẹ̀rẹ̀ rí nínú Ìṣe àwọn Àpọ́stélì. Ẹ wá rí i pé lóde òní ó nira fún ìjọ Kristi, pàápàá nítorí ìjọ ti pín sí ẹgbẹgbẹ̀rún, ẹlẹ́yàmẹ̀yà ti wà. Bẹ́ẹ̀ ni ó ti nira fún ọ̀pọ̀lọpọ̀ láti wà ní ìṣọ̀kan. Àgbà nǹkan kan ṣùgbọ́n mọ́ olúkàkùn ń ṣe tirẹ̀, àmọ́ kò dùn mọ́ Ọlọ́run nínú. Ohun tó Ọlọ́run fẹ́ ni pé ká wà ní ìṣọ̀kan ní ibì kan gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn rẹ̀, kí á wà ní ìṣọ̀kan ká dúró mọ́ Ọlọ́run. Ohun tó máa mú kéèyàn dúró de Ọlọ́run, kí ó lè dúró títí yóò fi wà ní ìṣọ̀kan ẹ̀mí àti ìdìpọ̀ àlàáfíà pẹ̀lú Ọlọ́run àti àwọn tó gba Ọlọ́run gbọ́ pẹ̀lú rẹ̀, ní sùúrù tí ó fi lé ìgbàgbọ́ rẹ̀. Ìgbàgbọ́ nílò sùúrù bí yóò bá jèrè fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sùúrù ní agbára láti dúró de Olúwa láì ṣubú àti láì yẹsẹ̀ àti láì dákú. Agbára ẹ̀mọ́ ni sùúrù jẹ́ fún wa láti lè dúró de Olúwa. A gbọ́dọ̀ fi sùúrù kún ìgbàgbọ́ tí a bá fẹ́ kí ìgbàgbọ́ wa kó wọ Ọlọ́run, tí a bá fẹ́ kí ìgbàgbọ́ wa kó ṣe kíni, kí ó jèrè sí Ọlọ́run. Ẹ bá wo ní ìwé Jóòbù orí 14, ká sáré wo ìgbẹ́ náà. Jóòbù orí 14, Jóòbù orí 14 ẹsẹ̀ 14 yẹn ó sọ nípa ohun tí Jóòbù sọ wípé máa kọ́ sùúrù, máa dúró de Ọlọ́run, máa dúró de Ọlọ́run. Wọ́n tó o bá ti dúró de ẹlẹ́dàá rẹ, ilẹ̀ á dà ẹ́, àwọn èèyàn á dà ẹ́, gbogbo nǹkan á dà ẹ́. Tó o bá ti dúró de ẹlẹ́dàá rẹ, ò dúró de ìrànlọ́wọ́ ni. Jóòbù orí 14 ẹsẹ̀ 14 kí ló sọ? Bí ènìyàn bá kú yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi ni èmi ò dúró de títí àmúdọ̀tun mi yóò fi dé. Nígbà tí Jóòbù rí ìdojúkọ tó kọjá ọjọ́ orí rẹ̀, tí ó rí ìṣòro tó kọjá ìmọ̀ rẹ̀, ó sọ fún ara rẹ̀ wípé èmi ò dúró de Ọlọ́run títí yóò fi dé, tí ó fi fún mi ní àmúdọ̀tun, tí ó fi yí ìgbà àti àkókò mi padà. Ó gbà wọ́n náà níyànjú lónìí, dúró de Ọlọ́run. Jẹ́ kó jẹ́ pé Ọlọ́run ló fẹ́ yí ìgbà àti àkókò rẹ̀ padà. Má lọ máa tẹsẹ̀ lébọ̀, máa tojúlé bọ́ sí ojúlé kó máa wá tí ò sọnù kiri. Ohun tó wà ní ṣòkòtò rẹ kó máa wá lọ ní ṣòkòtò. Anima torí kí má bàa jìyà, mo ṣe rán má jìyà lọ́fà. Ńgbà tó wá rán má jìyà lọ́fà tó sì ń jìyà, ó yẹ kó mọ̀ wípé ẹni tọ́lọ́run ò bá ràn lọ́wọ́ kò sẹ́ni lè ràn lọ́wọ́. Ẹni tọ́lọ́run ò bá ṣàánú fún kò sẹ́ni tó lè ṣàánú fún. Ó yẹ kó mọ̀ wípé o gbọ́dọ̀ wá kọ́ sùúrù mọ́ ìgbàgbọ́ rẹ. Bí o bá lé nǹkan títí tí o bá ba, bóyá àsìkò kíní yẹn ò tí tó, bóyá àkọ́ kíní yẹn mọ́, tàbí bóyá wípé ó ní ìgbésẹ̀ ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run kan tó yẹ kó gbé tí ò tí gbé ni. Àmọ́ nínú gbogbo rẹ̀, bó ṣe mọ̀ ní wípé ṣé o ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́ rẹ? Ṣé sùúrù rẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run? Ṣé sùúrù rẹ ó ṣe kíni, ó gbára lé Ọlọ́run, kó ṣe kíni, kó fi ọkàn tẹ Ọlọ́run? Irú nǹkan tí Jóòbù sọ níbi wípé òun yóò dúró de Olúwa, dúró de Ọlọ́run títí ìgbà àmúdọ̀tun òun fi dé, nítorí pé ó ní sùúrù ni. Ó ní sùúrù la fi ń borí ìgbà àti àkókò. Sùúrù la fi ń yanjú ọ̀rọ̀ ìgbà àti àkókò, pé ọjọ́ ń lọ lóòótọ́, ọjọ́ ń lọ lóòótọ́. Ẹ rántí olórin ẹ̀mí, a lè pe òun náà ní olórin ẹ̀mí Ebenezer Obey, Chief Ebenezer Obey. Ó ní ọba tí ń ka wákàtí ọjọ́ mi fún rere. Ó ní ọba tí ń ka wákàtí ọjọ́ mi fún rere. Nítorí pé kí ni ó mọ̀ wípé bọ́lọ́dún ò bá tí sọ wípé wọ́n ló kàn, kò tí kàn ẹ́ màkànmàkàn lóye ń kàn. Bẹ́ẹ̀ ni ìgbà máa ń yí ni, tí gbà ọba tí yí kàn ẹ́ kò tí yí kàn ẹ́ ni. Ó wà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, ó wà lọ́wọ́ rẹ̀, ó sì wà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá wá lè kọ́ sùúrù, o lè kánjú ju ẹlẹ́dàá rẹ̀ lọ. O lè lọ kánjú kó lọ lábẹ́ gbóná, o lè lọ kánjú lọ tọ́bọ̀ tó yẹ kó tọ́bọ̀, o lọ kánjú kó lọ bá òkùnkùn dámájẹ̀mú tí ó pa ọrùn, pa ìran rẹ̀ run, tí ó mú ọ kábàámọ̀ jálẹ̀ ayé rẹ̀. O ní kábàámọ̀, wọ́n tó ń gbọ́ mi lóde, o ní kábàámọ̀. Mo fẹ́ gbà ọ́ níyànjú gidi, ẹ ká ka ìwé orin Dáfídì yẹn 102 ẹsẹ̀ 13 yẹn, nípa bí Ọlọ́run ṣe ń dìde ní àkókò rẹ̀. Ọlọ́run ń dìde ní gbogbo gbà ó lákòókò tó ń dìde, nítorí gbogbo ohun tọ́lọ́run ṣe létòlétò ni. Ọlọ́run ètò lọ́lọ́run, kì í ṣe Ọlọ́run kíjokíjo ìlà yìí lórí. Ọlọ́run ètò ní gbogbo ohun tó ṣe láyé wa, gbogbo tó ń ṣe
pápátá lọ́run àti láyé ló létò. Ọlọ́run ètò ni, òun ló jẹ́ pé òun ní ètò ìgbà tí àkókò wà fún. Òun ló wà nínú ayérayé tó ń ṣàkóso sáà tá a wà nínú rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó kí ló sọ ní ẹsẹ̀ kẹtàlá yẹn, 102. Orin Dáfídì 102 ẹsẹ̀ kẹtàlá, kí ló sọ? Ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì nítorí ìgbà àti ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà dé. Mo pa á láṣẹ fún ọ tó ń gbọ́ mi. Àkókò ìṣerere rẹ dé o. Àkókò àánú rẹ dé. Ìṣerere rẹ, ojú rere rẹ, àánú rẹ ó lákòókò, ó nígbà. Wá la mọ̀ wípé bí ìgbà ọba ti yí kàn ẹ́ kò tí ì yí kàn ẹ́ ni, kò túmọ̀ sí pé kò ní yí kàn ẹ́, á yí kàn ẹ́. Ọba mẹ́wàá ẹgbàá mẹ́wàá la fi dálé ayé. Ó túmọ̀ sí pé èèyàn lè máa lògbà lónìí kó dọ̀la kí ìgbà yí lọ bẹ́ẹ̀ lòmíì. Bẹ́ẹ̀ ni ẹnìkan ò láyé bó ti wò ó kéré mọ, ẹnìkan ò láyé. Ayé ò sì lọ bí ọ̀pá ẹ̀bọn. Bẹ́ẹ̀ ni ayé ò lọ títí bí ọ̀pá ẹ̀bọn. Lóòótọ́ ìgbà á máa yí, àkókò á máa yí, ṣùgbọ́n èèyàn kankan wà títí bí ọ̀pá ẹ̀bọn. Tí wọ́n bá lògbà lónìí tó bá dọ̀la ìgbà yí kan ẹlòmíì. Báyé ṣe rí nìyẹn. Òun ló dífá fún wa wípé a gbọ́dọ̀ mọ bí a ti ń kọ́ sùúrù pẹ̀lú ìgbàgbọ́. A gbọ́dọ̀ wà nínú ọ̀kánjúwà tàbí ká máa kanra tàbí ká wà nínú ìbànújẹ́ nítorí pé àti rí ìmúṣẹ ìlérí tàbí májẹ̀mú Ọlọ́run. Ọlọ́run kò lọ́ra, Ọlọ́run kì í kánjú, Ọlọ́run kì í dìde àfi tí àkókò rẹ̀ bá tó, àfi tí àkókò rẹ̀ bá yẹ kíni bá tó láti dìde. Ọlọ́run kì í yọjú sí nǹkan ní gbogbo ìgbà àfi tí àkókò ìyọjú rẹ̀ bá dé. Bẹ́ẹ̀ ni òun ló sọ níbi pé jẹ́ nǹkan fún ọ gbogbo, ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì. Kò dìde tẹ́lẹ̀, ó ní pé ṣùgbọ́n lákòókò yìí ó dìde, ó ṣàánú fún Síónì nítorí ìgbà àti ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà dé. Gbogbo ojú rere ló lákòókò, gbogbo àánú ló lákòókò, gbogbo ohun tọ́lọ́ fẹ́ ṣe ló lákòókò. Nítorí Ọlọ́run ètò ni. Mo gbàdúrà fún ọ náà, àkókò ìṣerere rẹ, àkókò ojú rere rẹ àti àánú rẹ ó ti dé o. Nítorí náà lórí ọ̀rọ̀ rẹ Ọlọ́run yóò dìde. Ó ṣàmì ẹ̀ dáadáa, mo ní lórí ọ̀rọ̀ rẹ Ọlọ́run yóò dìde. O nílò ìgbẹ́kẹ̀lé sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí ìgbàgbọ́ rẹ kí ó lè yè koro. Tó o bá ti ní ìgbẹ́kẹ̀lé sí Ọlọ́run, ó túmọ̀ sí pé o ti tà sé ìdánwò sùúrù nìyẹn. A máa dán wò bóyá o ní sùúrù. Ìwọ tó o bá yege sùúrù ló ní ìgbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwọ ló gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwọ tó o bá yege ìdánwò sùúrù. Ìwọ tí o bá la àwọn ìdojúkọ kọjá, tó o bá la ìgbà tí àkókò kọjá, tí ìgbàgbọ́ rẹ ò yẹsẹ̀, tí o ṣe àìlera nínú ìgbàgbọ́, tí o yẹsẹ̀, o jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó mú ọ dákú, kí ó mú ọ ṣubú. Ìwọ ni o ṣe kíni, ni o yege nínú ìdánwò sùúrù. Ìwọ la máa kọ́ nípa rẹ̀ wípé lóòótọ́ ló gbọ́ Ọlọ́run gbọ́, lóòótọ́ ló gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mo fẹ́ kó mọ̀ wípé sùúrù jẹ́ wípé o máa wà ní àìrékọjá lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni o máa wà ní àìrékọjá ní ojoojúmọ́. O máa jẹ́ kí gbogbo ohun tó ń ṣe kó wà lábẹ́ àkóso ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́. O ò ní faraya, o ò ní faraya, o ò ní ọ̀rá dé egun torí nǹkan ṣẹlẹ̀ sí ẹ. O ò ní ọ̀rá dé egun. Bẹ́ẹ̀ ni o máa wà ní àìrékọjá lójoojúmọ́. Wàá lè kó ara rẹ ní ìjánu torí pé o ní sùúrù. Wàá kó ẹnu rẹ ní ìjánu torí o ní sùúrù. Kí ẹgbẹ́ o máa kó ní ìjánu láàárọ̀, ò ní kó ní ìjánu ní ọ̀sán. Irọ́, o máa kó ara rẹ ní ìjánu lójoojúmọ́ ni o máa kó ẹnu rẹ ní ìjánu lójoojúmọ́. Wàá kó ara rẹ ní ìjánu lójoojúmọ́. Ó wà ní àìrékọjá ní gbogbo ìgbà. Sùúrù òun ni ó máa fi hàn fún wa wípé o wà ní àìrékọjá ní gbogbo ìgbà. Wàá kó ara rẹ lójoojúmọ́ ní ìjánu nítorí wípé o gbọ́dọ̀ mọ̀ pé inú ayé yìí dojúkọ wà. Ìwé mọ́ tiẹ̀ sọ fún wa pé inú ayé ẹ̀yin ò rí ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká. Èmi ti ṣẹ́gun ayé. Nígbà tó sọ pé òun ti ṣẹ́gun ayé, nígbà tó wá dáyé, ó wá rí wípé àbẹ́yàn bá ṣiṣẹ́ kò ń lówó. Ó ti wá rí pé béèyàn bá tilẹ̀ ṣiṣẹ́ látòní dọ̀la, ó lè lówó kówó má tó. Owó àti ọlà ọ̀tọ̀ ni, owó àti ọrọ̀ ọ̀tọ̀ ni. Bí owó bá tó pọ̀ tó ṣẹ́kù náà pè lọ́rọ̀. Bówó bá tó, bẹ́ẹ̀ ni bó bá tó tán àìní náà ń pè ní ọlà. Ìwọ́n máa dá ẹgbẹ́ kìràkìtà ò máa dọ́là, kí a ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan. Ó wá nílò sùúrù wípé kẹ́lẹ́dàá rẹ kó ṣàánú fún ọ, kó o wá ṣe kíni, kó o ṣe ara rẹ gírí, kó o ṣe akin, kó o múra rẹ gírí bí akin, pé kí o tẹ̀lé Ọlọ́run tọkàntọkàn, kí o ní sùúrù wípé Ọlọ́run ṣèlérí fún ọ náà wípé Ọlọ́run ò gbàgbé rẹ o,
ohun tó ti ṣe ní ìlérí, ní májẹ̀mú, ní ìsọtẹ́lẹ̀ fún ọ yóò padà bọ̀ wá sí ìmúṣẹ pé ẹni ìbùkún ni ọ́, ẹni ìbùkún sì ni ọ́, pé wọn náà Ọlọ́run yóò bù sí fún ọ, yóò sì mú kó o bí sí. Ìlérí Ọlọ́run fún Ábúráhámù ni, ọmọ Ábúráhámù sì ni wọn náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Nítorí náà wọn náà máa ní sùúrù wípé Ọlọ́run tiẹ̀ ti fi ara rẹ̀ búra nínú gbogbo ìlérí rẹ̀, ó sì fún wa wípé gbogbo ìlérí Ọlọ́run nínú Kristi Jésù bẹ́ẹ̀ ni o, kò sí ìtó yẹ̀, kò sí ìta padà. Nítorí náà o gbọ́dọ̀ sọ fún ara rẹ̀ pé ọmọlẹ́yìn Kristi tó tọ́ níwọ náà, ìlérí Ọlọ́run nípa tirẹ̀ ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Torí olódodo ni ẹni tó ti ṣe ìlérí tí yóò mú ìlérí rẹ̀ wá sí ìmúṣẹ. Olódodo ni ẹni tó ti pè wá, gẹ́gẹ́ bí ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 22 ṣe sọ fún wa, àti ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 23 ṣe sọ fún wa pé olódodo olóòótọ́ ni ẹni tó ṣèlérí fún wa tí ó mú ìlérí rẹ̀ ṣẹ o. Olóòótọ́ olódodo ni ẹni tó pè wá tí ó mú ìlérí rẹ̀ ṣẹ. Mo fẹ́ ka ìwé Títù orí 1 ẹsẹ̀ 2 kí n tó ka ẹsẹ̀ Bíbélì tó kẹ́yìn, ká kàwé Títù yẹn ká mọ ohun tó sọ. Ó pọn dandan fún wa láti kọ́ sùúrù. Bẹ́ẹ̀ ni mo mọ̀ wípé ọ̀pọ̀ ohun tó wà láyé yóò fẹ́ ká ní sùúrù. Gbogbo ala fẹ́ kí gbogbo rẹ̀ ṣẹlẹ̀ ní báyìí ní kíákíá, ní kọ́mọkọ́mọ, ní wàràṣẹ̀ṣà. Ṣùgbọ́n tí a bá ń bá Ọlọ́run rìn nítòótọ́ tá à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ wa nílò sùúrù. Títù orí 1 ẹsẹ̀ 2 ó ní ìrètí ìyè àìnípẹ̀kun tí Ọlọ́run ẹni tí kò lè ṣèké, Ọlọ́run ò lè ṣèké, ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. A gbọ́dọ̀ ní ìrètí àìnípẹ̀kun pé Ọlọ́run ò lè ṣèké, kò lè purọ́, ohun tó bá ti sọ fún wa yóò múṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ ni òun ni yóò máa ṣàwárí àti ṣe ìtọ́jú ọ̀rọ̀ rẹ̀ láti múṣẹ lórí ọ̀rọ̀ ayé wa. Ẹ ká wo ní ìwé Hébérù orí 10 yẹn. Lé àkótán lélẹ́yìí ká kó gbogbo ọ̀rọ̀ yìí tán ká lè gbàdúrà. Hébérù orí 10 kí ló sọ fún wa? Hébérù orí 10 ẹsẹ̀ 5 ní ká ti bẹ̀rẹ̀. Ó ní nítorí náà ẹ má ṣe gbé ìgboyà yín sọnù. Ìgboyà ni ìgbàgbọ́ tó ní ìtara. Ìgboyà ni ìgbàgbọ́ tó ní sùúrù pẹ̀lú ìtara. Ìgboyà ni ìgbàgbọ́ tí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó rí dájú wípé Ọlọ́run kì í ṣèké. Ó là ń pè ní ìgboyà nínú ẹ̀mí. Ó ní nítorí náà ẹ má ṣe gbé ìgboyà yín sọnù, èyí tí ó ní èrè ńlá. Nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù. Nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin kí ó lè gba ìlérí náà. Kò sí ìlérí láìsí sùúrù. Kò sí ìmúṣẹ ìlérí láìsí sùúrù. Kò sí ìjogún ìjọba ọ̀run láìsí sùúrù. Tó pé ẹni tí ó bá gbàgbọ́ dópin la máa gbàlà. Kí ló máa mú ẹ gbàgbọ́ dópin? Sùúrù ni. Kí ló máa mú ẹ dúró de Ọlọ́run dópin? Sùúrù ni. Kò sí ìjogún, kò sóhun tó fẹ́ jogún lọ́dọ̀ Ọlọ́run láì lo sùúrù, láì ṣe sùúrù. Ó ní nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù. Sùúrù pọn dandan fún ọ, pọn dandan fún èmi náà. Ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù. Nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, ọ̀pọ̀ á ṣe ìfẹ́ Ọlọ́run tán, a máa kánjú pọ̀ Ọlọ́run mo ti ṣe tiẹ̀, Ọlọ́run ṣe tèmi. Irọ́, ó máa kọ́ sùúrù ni. Ọlọ́run á ṣe tiẹ̀ lákòókò rẹ̀, kì í ṣe àkókò tiẹ̀. Ìwọ kọ́ ló máa làlé lọ́wọ́, òun ni yóò làlé ọ lọ́wọ́. Òun ló ń darí rẹ̀, ìwọ kọ́ ló ń darí rẹ̀. A gbọ́dọ̀ mọ àyè olúkálùkù àti ojúṣe olúkálùkù. Ọlọ́run ti fi gbogbo ohun tó ń ṣe láyé ṣètò. Ètò ní gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni, ètò ní gbogbo nǹkan. Àwa tá ń gbìyànjú láti da ètò Ọlọ́run rú, ìdájọ́ Ọlọ́run ń bẹ o. Ìdájọ́ Ọlọ́run ń bẹ tó gbóná fún gbogbo ènìyàn tó bá ń gbìyànjú láti da ètò Ọlọ́run rú. Ǹjẹ́ ẹ mọ̀ lónìí wọ́n ń da ètò Ọlọ́run rú? Bẹ́ẹ̀ ni, ìwé mọ́ fi yé wa wípé láàrin ọkùnrin àti obìnrin nìgbéyàwó wà, láàrin akọ àti abo nìgbéyàwó wà. Ṣùgbọ́n lónìí wọ́n da ètò Ọlọ́run rú, wọ́n yí sódì. Lọ́pọ̀lọpọ̀ àwọn ibì kan wọ́n yí sódì, wọ́n da ètò Ọlọ́run rú. Ìdájọ́ búburú ń bẹ lára àwọn tó da ètò Ọlọ́run rú. Torí Ọlọ́run létò ni, ó sì fi gbogbo ẹ̀ sí ètò. Jẹ́ ká ẹsẹ̀ yẹn, jẹ́ ká kà síwájú. Nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù. Nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin kí ó lè gba ìlérí náà. Tó bá fẹ́ gba ìlérí yẹn, tó bá fẹ́ jogún ẹ̀, ó máa nílò sùúrù. Nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara. Ọlọ́run kì í jáfara, bẹ́ẹ̀ ni kì í kánjú. Kó o bá lè mọ̀ pé ìgbà tó bá ti wù ló ń ṣe nǹkan. Ó lágbára àti ṣe, ìgbà tó bá sì ti wù ló ń ṣe. Ó ní ṣùgbọ́n olódodo ni yóò yè nípa ìgbàgbọ́. Olódodo á yè nípa ìgbàgbọ́.
gbàgbọ́ tó bá kọ́ sùúrù ni, gbàgbọ́ tó bá faramọ́ sùúrù, gbàgbọ́ tó ní ìwà rere nínú, gbàgbọ́ tó ní ìmọ̀ nínú, gbàgbọ́ tó ní àìrékọjá nínú, ìkóra ẹni ní ìjánu, tó wá ṣe kíni, tó wá kọ́ sùúrù. Bẹ́ẹ̀ ni òun ni ìgbàgbọ́ tó yè. Ó ní olódodo ni yóò yè nípa ìgbàgbọ́, ṣùgbọ́n bí ó bá fà sẹ́yìn, ọkàn mi kò ní inú dídùn sí. Ọlọ́run ò ní inú dídùn sí ẹnikẹ́ni tó bá fà sẹ́yìn, tí ó bá yẹsẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní inú dídùn sí irú ẹni bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n àwa kò sí nínú àwọn tí ń fà sẹ́yìn sínú ègbé, bí kò ṣe nínú àwọn tí ó gbàgbọ́ sí ìgbàlà ọkàn wọn. Àwọn tí ó gbàgbọ́ sí ìgbàlà ọkàn, àwọn ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí, àwọn Ọlọ́run nífẹ̀ẹ́ sí, àwọn Ọlọ́run ṣàwárí ló ṣàfẹ́rí. Mo fẹ́ kó mọ̀ wípé lónìí ìgbàgbọ́ rẹ nílò sùúrù tí ó máa yege. Kọ́ sùúrù, má máa kánjú ju ẹlẹ́dàá rẹ lọ. Má kánjú lábẹ́ gbóná, má ṣe wàdùwàdù, má máa wo ago alágo ṣiṣẹ́. Ọ̀tọ̀ lágo tirẹ̀, ọ̀kọ̀ lágo tẹlòmíì. Ago Táyé yàtọ̀ sí ago Kẹ́hìndé, ti Kẹ́hìndé yàtọ̀ sí ti Ìdòwú, ti Ìdòwú yàtọ̀ sí ti Àlàbá, ó yàtọ̀ síra wọn. Olúkálùkù ní ìgbà àti àkókò wà fún. Ìgbà àti àkókò tá a yàn fún ẹ, òun ni nǹkan tá a yàn fún ẹ máa wáyé. Má kánjú ju ẹlẹ́dàá rẹ lọ. Ìgbìyànjú mi ni fún ọ lónìí yìí o. Má kánjú di kíni ẹlẹ́dàá rẹ lọ. Mo fẹ́ kó mọ̀ pé Olúwa ní ìpinnu fún ọ, ó ní ìpín fún ọ. Nínú ìpinnu rẹ̀ ni ìpín ẹ wà. Ìpín tó sì ṣe fún ọ, ó ti fi sábẹ́ àkóso ìgbà àti àkókò tó ti ṣètò fún ọ. Má kánjú. Tó o bá gbọ́ Ọlọ́run gbọ́ ní tòótọ́, ìgbàgbọ́ rẹ nílò sùúrù. Tí o bá máa jogún ìlérí Ọlọ́run, tí o sì bá máa jogún májẹ̀mú Ọlọ́run, jẹ́ ká gbàdúrà sọ fún Ọlọ́run pé mo gba oore ọ̀fẹ́ láti dúró de Ọlọ́run. Àwọn tó máa dúró de Ọlọ́run ló máa tún agbára wọn ṣe o. Àwọn ló máa tún agbára wọn ṣe. Wọ́n á fi ìyẹ́ sókè bí idì. Wọ́n á rìn kò ní rẹ̀ wọ́n, wọ́n á sáré, àárẹ̀ kì yóò sì mú wọn. Gba oore ọ̀fẹ́ lónìí bó ti ń gbàdúrà, bó ṣe ń wò mí, wípé Olúwa mo gba oore ọ̀fẹ́ láti fi sùúrù kún ìgbàgbọ́ mi, wípé kí ìgbàgbọ́ mi ó farahàn nínú sùúrù mi, pé kí n má máa kánjú mọ́, pé mi ní máa ṣàníyàn mọ́, kí n máa ṣàníyàn ọ̀la, kí n máa ṣàníyàn ohun tí máa jẹ, ohun tí máa mu, kí n máa ṣàníyàn ohun tí n fi ojú mi rí, pé mo fẹ́ gbẹ́kẹ̀lé ọ ní tòótọ́, kí n ní ìgbàgbọ́, kí n ní sùúrù nínú rẹ. Mo gba oore ọ̀fẹ́ náà, mo gba oore ọ̀fẹ́ náà. Ó yá gbàdúrà yẹn pẹ̀lú ìtara sí Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi lónìí wípé oore ọ̀fẹ́ àti kọ́ sùúrù pẹ̀lú ìgbàgbọ́ rẹ lórúkọ Jésù Ọlọ́run kó fi fún ọ. Gba oore ọ̀fẹ́ yẹn láti òní lọ. Ẹ̀bùn àti agbára ẹ̀ mọ́ tí a ń pè ní sùúrù kó balẹ̀ ò ní kánjú mọ́, ò ní ṣàníyàn mọ́, ò ní tẹ̀lé asán nínú asán mọ́. Wá dúró de Ọlọ́run, wá dúró de ọ̀rọ̀ Ọlọ́run, wá dúró ti lẹ́yìn ìgbà tó bá ṣe ìfẹ́ Ọlọ́run tán, wá dúró pẹ̀lú sùúrù títí ó fi rí ìlérí Ọlọ́run, tí ó fi jogún ìlérí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò sì rí kó yí padà. Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbọ́ mi lónìí, ò tí ì fàyè rẹ fún Jésù, ó léwu. Má máa dúró dè wípé bí a ti bá dàgbà máa fàyè mi fún Jésù, mo ìfẹ́ jẹ àǹfààní àti ìgbádùn ayé yìí. Ọjọ́ tó rò bó máa rí o lè má rí o, torí ìwọ kọ́ ló lọ́la, Ọlọ́run ló lọ́la. Ọjọ́ tá a bá ti fi fún ọ ní tiẹ̀, Ọlọ́run ló lọ́la, olólọ̀túnla. Gbogbo ọjọ́ tó wà níwájú òun ló ní. Ọjọ́ tó ti lò sẹ́yìn ẹjọ́ pin, ọjọ́ tó rí tiẹ̀ ni, ṣùgbọ́n ọjọ́ tó ń bẹ níwájú òun ló ní. Má fi ìgbà rẹ dọ́là, má fi ìgbàlà rẹ dọ́là. Mo fẹ́ kó jẹ́wọ́ Jésù lónìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Mo fẹ́ kó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, kó súnmọ́ mi, kó tẹ́wọ̀ rẹ síwájú tàbí kó kúnlẹ̀, kó bọ́ sórí ikùn rẹ pé mo ṣetán àti fàyè mi fún Jésù. Kó sọ àdúrà yìí tẹ̀lé mi, mo náà sọ tẹ̀lé mi, kó ní àǹfààní sí àlàáfíà àti ìsinmi ọkàn tí ó tẹ̀lé àwọn tó ti fàyè wọn fún Jésù, àwọn tó ń jogún Jésù tó sì máa jogún ìjọba ọ̀run pẹ̀lú Ọlọ́run. Ó yá gbàdúrà yìí pẹ̀lú mi, sọ wípé ní orúkọ Jésù Kristi mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí. Ọlọ́run bàbá mi, mo tọ̀ ọ́ wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn mi. Tẹ́wọ́ gbà mí, mú mi kó o sì tẹ́wọ́ gbà mí gẹ́gẹ́ bí ọmọ rẹ sínú ìjọba rẹ. Mo gbàgbọ́ wípé lóòótọ́ ni Jésù Kristi wá sáyé láti wá kó fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó sí ọwọ́ ọ̀tún Baba tó ń ṣìpẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè. Mo fi ọkàn mi àti ẹnu mi jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi. Láti òní lọ, mo kọ èṣù, mo kọ ẹ̀ṣẹ̀, mo kọ ara sílẹ̀. Mo ṣetán àti tẹ̀lé Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi. Mo gba agbára àti di ọmọ Ọlọ́run. Ẹ sọ mí di àtúnbí, kí ẹ jọba nínú ọkàn mi àti nínú ayé mi láti òní lọ àti títí láéláé. Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà ìtọkàntọkàn, mo gbàdúrà fún ọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. A kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Mo gbàdúrà fún ọ pé ohun àtijọ́ nínú ayé rẹ ti kọjá lọ.
bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun. Ẹ̀ṣẹ̀ ò nípa lórí ẹ mọ́, mo pa láṣẹ, ọ̀tá ò nípa lórí ẹ mọ́. Tó bá wà nínú ìrora kan tàbí àìsàn, gbogbo ìrora àti àìsàn ó fi ayé rẹ sílẹ̀. Láti òní lọ ohun gbogbo di ọ̀tun fún ọ, ó di ọ̀tun fún ọ. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó kọ sí mi, ó jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ pẹpẹ yìí, lábẹ́ ìsìn afẹ́fẹ́ yìí, o sì fàyè rẹ fún Jésù. Kí n lè gbàdúrà fún ọ, kí n lè tọ́ ọ sọ́nà, kí n lè jẹ́ lára àwọn tí wọ́n ó jùpọ̀ dàpọ̀ mọ́ ìrìn àjò ẹ̀mí rẹ láti mú ọ súnmọ́ Ẹlẹ́dàá rẹ pẹ́kípẹ́kí, láti mú ọmọ Ọlọ́run bàbá rẹ dáadáa, láti mú ìrìn àjò rẹ nínú Kristi, láti mú un dánmọ́rán sí. Jẹ́ kí n mọ̀, jẹ́ kí a mọ̀, kọ sí mi, sọ sórí pẹpẹ gbogbo fàyè rẹ fún Jésù. Ẹni àwọn lára àwọn ọmọ ìjọ wọn kọ sí ọ, wọn mọ bó ṣe lè bá mi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ ká ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ ká fún Ọlọ́run ní ẹ̀bùn tá a mú wá lónìí ọjọ́ ìsinmi láti fún Ọlọ́run. Ẹ ká ta lọ́rẹ, ọrẹ tó bá wù ká ta, tá bá wù ta ní ta bá mú sọ́wọ́, ẹ ká fi ta. Onínú dúdùn ọlọ́rẹ lọ́lọ́run wá ọ, kì í ṣe onínú fùfù, onínú líle. Bínú rẹ bá le di ọrẹ rẹ mú, bínú rẹ bá le, ó bá le gidi bí egungun ẹja, di ọrẹ rẹ mú o. Kì í ṣe pá, kì í ṣe àfipá ṣe. Onínú dídùn ọlọ́rẹ lọ́lọ́run fẹ́ o. Bẹ́ẹ̀ ni, torí ohunkóhun tó bá kó fún Ọlọ́run, ó kò fi ayé rẹ sílẹ̀, ó lọ ń dúró dè ẹ́ lọ́jọ́ iwájú kó ba lè kórè ohun tọ́lọ́run fẹ́ fún ọ ni. Ó ṣe Ọlọ́run lóore tó bá fún lọ́rẹ o, tó bá fún Ọlọ́run ní nǹkan kó ṣe Ọlọ́run lóore, torí lára gbogbo ohun tó fún ọ ló ti fẹ́ mú díẹ̀ wá fún. Ohun tó bá sì mú wá fún, ó fi bọ́lá fún ni. Bóyá ọrẹ wòlíì ni, ọrẹ ọjọ́ ìsinmi, ọrẹ ìfẹ́ ni, àbí ọrẹ ìdámẹ́wàá, àbí ohunkóhun tó bá fẹ́ fi sí orí pẹpẹ. Àwọn ọmọ ìjọ wọn á fi bá a ṣe lè ṣe orí àkáǹtì tá a lè fi sí, wọn á fi síbẹ̀ pé ká lè máa fi ṣiṣẹ́ ìránṣẹ́, kí a lè máa fi tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ wa láyé, kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó lè gbọ́rọ̀ Ọlọ́run nípasẹ̀ wa. Ìwọ tó o fẹ́ ṣe bẹ́ẹ̀, mo gbàdúrà fún ọ pé gbogbo ohun tó ń fi lélẹ̀ gẹ́gẹ́ bí ọrẹ síwájú Olúwa, gẹ́gẹ́ bí èso àti irúgbìn níwájú Olúwa, Ọlọ́run kó yà sí mímọ́, kó wúlò fún ògo Ọlọ́run. Mo pa láṣẹ nítorí pé ó ń ti ọwọ́ rẹ jáde láti bọ́ sórí pẹpẹ iná àti pẹpẹ agbára yìí. Lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lásìkò yìí, owó kó bu ọlá fún ọ, owó ò ní tán lọ́wọ́ ẹ. Lórúkọ Jésù, owó máa pọ̀ sí lọ́wọ́ rẹ ni. Ọlá, ọlà, ọrọ̀, lórúkọ Jésù yóò máa pọ̀ sí fún ọ. Mo pa láṣẹ pé ìyanu owó àti ìyanu ọrọ̀ kó yí ọ ká. Láti òní lọ kórè ohun tuntun, lọ kórè ohun tuntun lẹ́nu iṣẹ́ rẹ, lẹ́nu ẹ̀kọ́ rẹ, nínú gbogbo ìdáwọ́lé rẹ, lọ kórè ohun tuntun. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Kristi Olúwa wa, mo súre fún wa tọkàntọkàn. Ọ̀sẹ̀ yìí yóò fọ rere, ọ̀sẹ̀ yìí yóò fọ rere, ọ̀sẹ̀ yìí yóò fọ rere. Lórúkọ Jésù, a ó gbé ìró rẹ sókè gẹ́gẹ́ bí ìró àgbọ̀nrín, a ó gbé orí rẹ sókè. Lọ́sẹ̀ yìí ó làlùyọ, lọ́sẹ̀ yìí ó làlùyọ. Gbogbo ohun tó bá dáwọ́lé lọ́sẹ̀ yìí yóò yọrí sí rere. Àwọn olóore yóò rántí rẹ sí rere, àwọn alóore yóò rántí rẹ sí rere. Lábẹ́ bó ti ń kórí, gbogbo ohun tó ń ṣe àfẹ́rí lọ́dọ̀ Ọlọ́run, lórúkọ Jésù tó ń ṣe àfẹ́ lọ́dọ̀ rẹ̀, ó máa rí lọ́sẹ̀ yìí o, ó máa rí lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yóò jẹ́ ọ̀sẹ̀ tó ti ń retí, nítorí iṣẹ́ ẹ̀rí ìbùkún yóò farahàn ọ́. Ó gba àwọn eré tó farasin lọ́kànjọ̀kan yóò farahàn ọ́ lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí ó máa rí ìgbéga, ọ̀sẹ̀ yìí ó máa rí ìtẹ̀síwájú, ọ̀sẹ̀ yìí ó máa rí ìṣerere. Mo pàṣẹ fún ọ, lọ́sẹ̀ yìí orí ló máa jẹ́, ò ní jẹ́ ẹrù lábẹ́ bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni yóò sì kó padà. Jésù Kristi Olúwa wa. Ká tó ṣe oore ọ̀fẹ́, ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. A ó ti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ajílẹ̀ ìgbàgbọ́. A ti sọ nípa sùúrù lónìí. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa sọ nípa ajílẹ̀ ìgbàgbọ́ tí à ń pè ní ìwà bí Ọlọ́run. Má pàdánù ìsìn yẹn, má pàdánù ẹ̀. Mo fẹ́ kó darapọ̀ mọ́ wa nínú ìsìn yẹn. Mo sì gbàdúrà pé à ní sọ èrè wa nù. Ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Bàbá àti ìdàpọ̀ ti Ẹ̀mọ́ tí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín. Títí a ó fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.